ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ́ta, ẹ káàsán, ẹ sì káalẹ́, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí gbogbo tí ẹ ti ń gbélé tí ẹ ti ń gbọ́ mi. Ìkànnì rèé tí à ń pè ní èdè Yorùbá láwùjọ. Ṣáájú ohun gbogbo, mo kọ́ ṣèbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Mo ṣèbà lọ́wọ́ àgbààgbà, mo ṣèbà lọ́wọ́ ọkùnrin, mo ṣèbà lọ́wọ́ obìnrin, mo ṣèbà lọ́wọ́ ọmọdé, mo ṣèbà lọ́wọ́ oyún inú, mo tún ṣèbà lọ́wọ́ àṣẹ́ẹ̀dì, mo ṣèbà lọ́wọ́ àwọn tí Ọlọ́run Olódùmarè gbélé ayé lọ́wọ́. Kíbà kójú mi ṣe, àmín àṣẹ lọ́lá Elédùmarè. Àkòrí èyí tí a máa gbéyẹ̀wò lónìí là ń pè ní ìparokò ní ilẹ̀ Yorùbá. Kí ni à ń pè ní àrokò? Àrokò ni ó jẹ́ àmì tàbí ọ̀nà èdè tí ó jẹ́ ọ̀rọ̀ kan tàbí ohun kan tí ó túmọ̀ sí òmíràn tí a fi ń bá ara ẹni sọ̀rọ̀, èyí tí ó sì jẹ́ wípé àmì náà ni ó dúró fún nǹkan mìíràn. Ní ayé àtijọ́, kó tó di wípé àṣà kíkà àti kíkọ ìwé dé, ìparokò jẹ́ ọ̀nà kan pàtàkì èyí tí Yorùbá máa fi ń bára wọn sọ̀rọ̀ ní ọ̀nà ìjìnlẹ̀. Fún àpẹẹrẹ, tí Yorùbá bá fi akọ òkúta ránṣẹ́, èyí túmọ̀ sí ara líle, tàbí èyí tó tún dàbí rẹ̀ ni tí a bá já ewé tútù sí orí ẹrù ìyàwó ọdẹ, èyí tí ó ń bọ̀ láti oko, èyí tí ó túmọ̀ sí wípé nígbà tí ìyàwó ọdẹ wà ní inú oko, kò sí ẹnì kọ̀ọ̀kan láti ràn lọ́wọ́ láti máa gbé ẹrù náà, wípé ẹni tí ó ń tẹ̀lé mi tí a jọ ń bọ̀ láti oko yìí, òun ni ó ràn mí lọ́wọ́ tí ó sì bá mi gbé ẹrù náà. Ohun tí èyí ń pa ní òwe fún ọdẹ ni wípé ẹni tí a jọ ń bọ̀ yìí kò sí nǹkan kan tí ó dà wá papọ̀, bẹ́ẹ̀ ni a kò ní ohun kan tí ó jẹ́ ohun ìkọ̀kọ̀ papọ̀. Ní ilẹ̀ Yorùbá, ọ̀rẹ́ a máa pa àrokò síra wọn, ìyàwó a máa pa àrokò sí ọkọ, bàbá a máa pa àrokò sí ìyá, ìyá a sì máa pa àrokò sí bàbá, òbí náà a sì máa pa àrokò sí àwọn ọmọ, ìlú sí ìlú náà a sì máa pa àrokò sí ara wọn. Àpẹẹrẹ àrokò èyí tí a ní oníṣókí láwọn mẹ́nubà, a ní àpẹẹrẹ àrokò bíi àrokò ìbáwí, àrokò ìkìlọ̀, àrokò ìtọ́sọ́nà, àrokò ogun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí àwọn àrokò èyí tí a ti mẹ́nubà, a tún ní àlọ́ pípa èyí tí a túmọ̀ sí àgà títa tàbí aṣèwélẹ̀, òun náà ló tún túmọ̀ sí àrokò. Ní ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ohun ni ó ti ṣe àpèjúwe tí ó sì túmọ̀ sí àrokò ní àwọn ìlú ńláńlá, gẹ́gẹ́ bí àwọn pátákó fífẹ̀ èyí tí wọ́n rì mọ́ ọ̀nà, èyí tí ó ń ṣe ìkìlọ̀ àbí èyí tí ó ń ṣe ìtọ́sọ́nà náà ni ó jẹ́ gẹ́gẹ́ bí àrokò èyí tí a fi ń bá ara wa sọ̀rọ̀ láwùjọ lóde òní. Bákan náà, lóde òní, àwọn ìgbìyànjú lóríṣiríṣi náà ni ìjọba ti gbé láti máa fi àrokò ránṣẹ́ sí àwọn ará ìlú, níbi kí wọ́n rí pátákó fífẹ̀ mọ́ ẹ̀gbẹ́ òpópónà, èyí tí ó sì máa sọ fún àwọn ènìyàn tàbí èyí tí ó ń pe àkíyèsí àwọn tí ń lo ojú pópó, èyí tí a mọ̀ sí àwọn ohun ìrìnnà tàbí dírẹ́bà àti àwọn èèyàn, wípé tí ó bá ti tó àkókò báyìí ni kí wọ́n fo ọ̀nà, pàápàá jùlọ àwọn awakọ̀ tí wọ́n bá ń wakọ̀ lójú pópó, tí ó bá di ìgbà tí ó jẹ́ pé àwọn ènìyàn fẹ́ kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àrokò wọ̀nyí ni ó wà ní ẹ̀gbẹ́ ojú ọ̀nà, èyí tí ó ń ṣe àpèjúwe wípé kí awakọ̀ náà kí ó dẹsẹ̀ dúró, kí ó má sáré, kí ó sì máa rọra rìn. Àti pàápàá náà,
àwọn àmì àrokò mìíràn èyí tí ó dàbí àmì àgbélébùú èyí tí a so aṣọ pupa mọ́ lára. Èyí ń túmọ̀ sí ọsibítù tàbí ilé ìwòsàn wípé ilé ìwòsàn ní ẹ wà yìí kí ẹ mọ bí ẹ ṣe máa ṣe àti bí ẹ ó ṣe gbé ìgbésẹ̀ níbi tí ẹ gbé wà. Pàápàá jùlọ ní ayé òde òní ní agbègbè wa tàbí ní àdúgbò èyí tí à ń gbé, ọ̀pọ̀lọpọ̀ ohun ni ó jẹ́ gẹ́gẹ́ bí àrokò tí ó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa náà ni a kò ṣe àkíyèsí. Gẹ́gẹ́ bí ní àdúgbò mìíràn a máa ń rí gẹ́gẹ́ bí àrokò èyí tó jẹ́ ti ìkìlọ̀ bí pátákó èyí tí a ń kọ oríṣiríṣi ohun sí, èyí tí ó túmọ̀ sí òfin èyí tí ó wà nínú àdúgbò èyí tí ẹnikẹ́ni lè máa wà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ohun tí wọ́n máa ń kọ sínú àwọn pátákó yìí ni bí àkókò ìgbà tí ènìyàn lè wọ àdúgbò náà àti àkókò èyí tí ènìyàn lè jáde. Ohun gbogbo èyí tí à ń rí ní ojú pópónà tàbí èyí tí ó tún wà fún ẹ̀rọ mọ̀nàmọ́ná ni a máa ń rí gbogbo àmì oríṣiríṣi èyí tí ó sọ wípé má lọ, tí o bá lọ ìjáfara ó léwu. Àti pàápàá kò sí ohun tí ó ń jẹ́ àrokò pípa láìsí wípé ẹni tí à ń pa sí ó ní òye tàbí ó lè túmọ̀ irú àrokò èyí tí a pa sí, èyí tí ó sì túmọ̀ sí wípé kò sí bí a ṣe lè bá ara ẹni sọ̀rọ̀ láì gbọ́ èdè ara wa. Kò ní jù báyìí lọ lórí àkòrí èyí tí à ń pè ní ìpàrokò ní ilẹ̀ Yorùbá. Orúkọ mi kò yí padà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọ wọn nílùú Oǹdó, ọmọ àkókò onílẹ̀ Obì. Àkùnmáwòdù báyìí là ń kíra wa ní bàbá tó gbé mi lọ́mọ. Èmi lọ́ọ́ máa fojoojúmọ́ wà ọ̀la nítorí ọ̀la ò ṣe fi mí sílẹ̀ tí a fi ń pè mí ní ọmọ ọ̀la ògbóni kan. Ẹ̀yin kílẹ̀ yìí fẹ́ o, èmi ọlá, ẹ̀mí gígùn, àlàáfíà àti àìkú baálẹ̀ ọ̀rọ̀ lèmi fẹ́. Mo sì gbà á ládùúrà wípé gbogbo ẹ̀ ọlá, ẹ̀mí gígùn àti àlàáfíà àti àìkú baálẹ̀ ọ̀rọ̀ kò ní ṣàì fi ọ̀rẹ́dẹ́ ẹnìkọ̀ọ̀kan wa náà ṣe gbé lọ́lá Elédùmarè. Àmín, àṣẹ. Fún ìrànlọ́wọ́ àti ìdàgbàsókè èdè Yorùbá ẹ pín ìkànnì yìí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ẹ sì máa bá wa wo ìkànnì èdè Yorùbá Láwùjọ